eni to nbenu mi o jaya torun lo papa to nbenu mi o jaya torun lo oku o be ni o sun ipa to bori ipa oku o be ni o sun inu mi lo fi se bugbe eni to nbenu mi o jaya torun lo for the greater is he that is in me. I say greater is he that is in me, that is in the world. O jaya torun lo ba mi ni atofarati. O jaya torun lo ba mi ni. Emi lo la pe, emi ma la la pe o. Emi la la pe, emi ma la la pe o. Ewa wole baba, ewa wose baba. Aye ni emi ma la la pe. Yori kini yo pe si olorun mo fi ogo fun olorun baba mimo ogo fun olorun omo mimo mo fi ogo fun olorun emi mimo bi o ti wa lati ko se o be nisin aye aini pe kon abi mo dupe lowo olorun eja lonibu pe o se otutu ninu aye mi ohun ti mi o riri ninu aye mi pe mo wa laye mo wa laye ninu odun to kaja ota mi fe le ma toro gari je ati emi ati omo mi Samuel mo fe le ma toro gari mu sugbon ninu odun yi olorun se otutu ninu aye mi ohun ti mi o riri ohun ti mi o lero olorun se ninu aye mi e ba mi oluwa logo. Oruko Jesu mama la fiori adua e ma gba amen o ti sope leni o ni da mo lola o ni wonu oku amen le yo pe adua ni ko gba amen e ti wa dupe loni e o ni ri oku mo amen Jesu ogun o ni bori aye amen Jesu ogun o ni di de si amen o ti sope leni o ni ri oku lola ni amen Jesu Oluwa wa. Amen. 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 Mama la fiori.
mo fe so kokon fun o mi o fe ko se mistake na o mo to se ni ale yi to ba di ago meji la o maso gbagbe mo pa juwa lo wa gba ni Only Christian in my teaching, Bobby and Gregory, now I'm not
kini wa do to fi gba mi sun ni gba to nse to pe ebi oluwa ni pe ko ma sun o wa sun ni gba ti a gba do ara ni ti a to so pe lana oluwa ni pe ko ma sun ya go be dida o wa ka so ni o ki lo se dani amo yu pa ko lo na ni o ki lo se o su ku ni o em ki lo se won o su ku ni o mo ni n be on ba mi e pele mo ni wa lana ni o mo ni wa lana ni o Apa tun gbenu mi o jaya torun lo.